ìyá wọn náà rèé o màmá Nàìjíríà Captain Mother Esther Idowu Phillips tí gbogbo ayé mọ̀ sí màmá Rainbow ìrìn àjò náà rèé o ìrìn àjò rèé o bí ẹni pa àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ at least ọkọ tó mú mi wọ tíátà ó ti lọ bíi 36 years tó ti kú ẹ wá mọjọ́ ta ti bẹ̀rẹ̀ at least àti lọ bí ọdún 15 sẹ́yìn kíkú tiẹ̀ lóhùn tó dé àwa náà ti pé 50 years on stage ṣáà lè sọ tójú rí tán èmi níjọ́ tí mo kọ́kọ́ fún èèyàn ní 5,000 mo wọnú ilé mo ní Olúwa ó mà ṣe o èmi Ìdòwú lè afford àti fúnyàn ní 5,000 50 naira ní èmi àtàwọn ọmọ mi fi ń ṣebẹ̀ tá máa rọkà ń bẹ̀ tá máa tẹ̀bà tá máa jẹ́ èèyàn bá ti jẹ́ ó yó nìyẹn tó bá ti wá ra ilá 1 naira ẹja ata àfi yòókù ṣe tẹ̀bà a máa jókòó báyìí tá a máa jẹ́ra ká fóni ẹ tí ì rí nǹkan ẹlẹ́rìí nǹkan ìyẹn ò wá ní ká ṣe ṣìnà kiri ìtẹ́mi máa ń sọ fún ẹ̀yin opó tẹ́lẹ̀ nìyẹn ó máa múra síṣẹ́ ẹni kò sọ́kùnrin kan tó fẹ́ liability mọ́ sí wọn ò fẹ́ ìwọ gan gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ kọ́kùnrin tó fẹ́ ẹ nígbà tọkọ mi dẹ̀ kú tó dẹ̀ ní yóò yá o àwọn fẹ́ o mo ló yá o ká máa fẹ́ra wa o ó wálé wa lálẹ́ ẹjọ́ kan ló bá wa ta gbé ẹ̀bà kalẹ̀ pẹ̀lú ọbẹ̀ àwa bíi 8 njọ́nà àbí 10 torí àwọn ọmọ mi àtàwọn ọmọ group ọkọ̀ wọlé ni lónìí ha Ìdòwú ṣé wọn ló bí àwọn ọmọ yìí ṣá mo lẹ́mìí mo bí wọn ó ní I will see you tomorrow I will see you tomorrow mi ò rí dọ́là ó ń jẹ́ kó yé mi pé òun ò lè bá mi gbọ́ bùkátà èmi ò dẹ̀ lè dá ọmọ sí kànga ojú rí tó nígbà tá à ń fẹsẹ̀ rin ìyẹ́ sí mìíràn gbogbo ẹ̀yìn ẹsẹ̀ báyìí ó là ní pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ló bẹ́ torí nínú owó tó bá fún mi ní location tí mo bá wọ mọ́tò àwọn ọmọ mi ò ní lè jẹun èmi dẹ̀ fẹ́ràn ọmọ kò sì sọ́kọ kò sálè lélòó ní ká wí ṣùgbọ́n ọjọ́ tí inú mi dùn jù láyé yìí nígbà tí mo ṣe fíìmù kan àṣírí ńlá Top Secret kódà wọn mọ̀ pé Jídé kò sọ́kọ lónìí gbogbo èèyàn kàn kí mi mama congratulation eléyìí dùn ó dùn jù ẹ kú oríire náà ẹlòmíì fi nǹkan ránṣẹ́ sí mi láti ìlú òyìnbó màmá rí fíìmù yìí kọ Jídé kò sọ́kọ lóde ẹ̀ ní inú mi dùn ipe mo kópa nínú iṣẹ́ tí a máa lọ bíi 40,000 tọ́tà or 50,000 tọ́tà nù ẹ̀ àṣírí ńlá Top Secret ṣùgbọ́n ìjọ́ tínú tèmi náà bàjẹ́ wà o ká má tiẹ̀ sọ ọjọ́ tàrí jẹ ìjọ́ tọkọ mi kú bàbá Òṣùmàrè Àyànfẹ́mi ọmọ Òróníyì ọmọ ìwé ìgbàṣọ níyọ̀ ló fò pẹ́pẹ́pẹ́ léwé ẹ̀mí ń lura wọn ọmọ onífẹ̀gẹ́ ńlá fẹ̀gẹ́ ńlé kẹ́tù ìgòǹgò afẹ́tì ẹ̀ làlátàn ó ní bẹ́ẹ̀ bá dákẹ́ ẹ wí faláké bẹ́ẹ̀ dóko ẹ rò fólókò òwú làkọ́dá bẹ́ẹ̀ dówó ẹ bèrè wò ọkọ mi Àlàmú gbogbo ibi tó bá wà ilẹ̀ rẹ̀ àwọn ọkọ nìyẹn tó àṣà kò ó lè má jẹ ó lè má mu àwọn ọmọ group kan jẹ àwọn ọmọ ẹ̀ kan jẹ ó lè má raṣọ àwọn ọmọ yìí mo ṣe máa ṣoríire mo ṣe máa dàgbà tí o ti mọ̀ pé ọjọ́ kúkúrú ló ní ṣùgbọ́n ó kọ ebè ó gbin iṣu àgbàdo ẹ̀fọ́ gbogbo ẹlẹ́ fún mi kó tó lọ òun ló wù tí mò ń jẹ yìí bẹ́ẹ̀ ni 20 years mo fi ṣe nurse èèyàn mélòó mọ̀ mi ṣùgbọ́n di iṣẹ́ tíátà yìí wọ́n mọ̀
àdúrà tí màmá bá mi gbà ní pé gbogbo ayé ti mọ̀ mí kọ́lọ́ má jẹ́ kó fayé hàn mí torí ẹni tó bá fayé hàn á ké gbogbo ayé ti mọ̀ mí o Ìdòwú Ìyá Rainbow Ọlọ́run ẹlẹ́dàá mi ò má jọ fayé hàn mí. ṣé wá rí industry tí a ń béèrè nísìn ẹni orí yóò délé ni o bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà béèrè lọ́mí Ìbàdàn wọ́n gbé kinní kan wá wọ́n ṣe kinní kan wá wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣọ́ọ̀tì adi star nìyẹn ọmọ táyé bá bí láyé ń pọ̀ Ọlọ́run ti mọ ibi tó ní kàkú ti máa là. ẹ̀yin tèmi báwo ni o ṣe wà lálàlálàlàlà ṣe wà wo mi ó ti ń happen ó ti ń ṣẹlẹ̀. bẹ́ẹ̀ ni àwọn God platform yìí wọ́n pè mí wọ́n ní màmá ẹ̀ ń ṣe birthday ẹ̀ ń ṣe ìlú òyìnbó ẹ̀ ń ṣe ní kinní ẹ̀ ń ṣe eléyìí wọ́n ní Dubai yá mo wá wòra mi pé kí n máa dá lọ Dubai tí mo léèyàn tí mo láwọn ọmọ tí mo láwọn ọkọ tó pọ̀ torí ẹ̀ mo ṣe pè yín o ẹ̀yin olólùfẹ́ Ìyá Rainbow ẹ tẹ̀lé mi ẹ tú ẹyẹ ẹ tú yàyà Ọlọ́run á pèsè fún yẹn tẹ̀lé mi lọ tẹ́ ẹ bá tẹ̀lé mi dé Dubai wọ́n á mọ̀ pé mo léèyàn lára ṣe é pé èèyàn láṣọ mi tí n bá bojú ẹ̀yìn tí mo rá àwọn èèyàn tèmi inú mi á dùn ara mi á yá gágá. Nígbà wo la ń lọ? À ń lọ ní October 28 àdé ní November 3rd olórin wa náà ni Alhaji Pasuma amúmọ̀pẹ́ ti mọ̀ èèyàn tó bá a ṣe ń bí tó ṣe ń lo òyìnbó tó ń tẹ̀lé wa kiri ṣé ká tún gbàgbé ẹ̀ a lè gbàgbé ẹ̀ láéláé Dáre Melody náà lóhùn ń bọ̀ àwọn olórin wa ń jọ náà nìyẹn tẹ́ ẹ bá fẹ́ ní tẹ́ fẹ́ béèrè bóyá gbogbo tí mo sọ kò tí ì yé yín ẹ pe nọ́mbà yìí 090 1000 6000 090 1000 6000 ó ti yá ó yá Dubai kájọ jó kájọ mílíkì Ọlọ́run á pèsè fún gbogbo wa o àlọ́ re àbọ̀ re o.